dúpẹ́. a máa dúpẹ́ ni kò sí ẹnìkan láyé tí ó jẹ́ wípé Ọlọ́run dá tí ò ní ìgbèníjà tiẹ̀. bóyá ìgbèníjà tiẹ̀ bóyá látara ọkọ, bóyá ìgbèníjà ọkọ bóyá látara ìyàwó. ẹ wà nígbèníjà láàrin ara yín, láàrin ẹbí ńkọ́. ó lè ṣe léyìí, ó lè ṣe lé bàbá, ó lè ṣe inú ẹbí ọkọ. ẹni tí ò níyàn ó lè jẹ́ ìyàkọ̀ gan ní òdòdó. ẹni tí ò níyàn ó lè jẹ́ náà fámílì ọmọ ìyá ọkọ ní òdòdó. ọ̀sẹ̀dá kan tí ò ní gbé níjà àti ẹ̀kìndé. ṣùgbọ́n gbogbo bá gbogbo àwòlé orí ẹ̀yọ́ máa jẹ́ alékètò. Àmín ya Allah. gbogbo tó lè jẹ́ ìṣòro nínú ayé wa kọ́lọ́hún ọmọ gbé alékè rẹ̀. Àmín ya Allah. kó fi wá borí ìṣòro. Àmín. ọ̀wá sí ti bẹ̀rẹ̀ tí èlò kan. gbogbo nǹkan tó bá bẹ̀rẹ̀ báyìí ni máa lò. ọlọ́run ò bọ́ bá lé olówó ọlọ́rọ̀ ọlọ́run á sì fi kú sópè. lọ́ba tán. Allah. gbogbo nǹkan ló pé lọ́dọ̀ rẹ̀, àlàáfíà pé gbogbo ẹ̀ wà. níjọ́ tí ọba ló pé ikú ní olùkú dé nù. Atakbir. nígbà tí bá ti dé sólópin àbí olópin ìlà fún ní kò sí nǹkan kan tí bẹ̀rẹ̀ tí èlópin bí ò ṣe pé ká sáà máa ṣe dáadáa. tọ́lọ́n bá ṣe inú ọdún ìwọ má wo ẹ̀, má wo òkun, má wo ẹnu ẹlẹ́gàn, má jọra rẹ lójú lórí oore, má jò lóore èrè gùn. bí ẹ bá ṣe pẹ́pẹ́ lọ́pẹ́ mi láti jẹun alẹ́ àná bí ò sí èèyàn ló ṣe ọlọ́ bí ọ̀pẹ́ lọ́pẹ́ rẹ ọlọ́run rẹ̀ lómi. ẹni tó bá ṣe oore fún gbàpọ̀ lọ́run o, ẹni tó bá ṣe fún ọ gbàpọ̀ lọ́run sí ọ, ẹni ìwọ náà bá ṣe oore fún gbàpọ̀ lọ́run sí ọlọ́run lọ́mọ náà sí lágbájá o sì gbọ́dọ̀ jẹ títóbi ọlọ́run kò ní já jọra wa lójú. níbẹ̀ jẹ́ bí ọlọ́run kò ní já jọra wa lójú. ọba tó ní àná tó ní òní kò ní já jọra wa lójú. ọba tó ní kún fáyẹ̀ fún rẹ̀ kò ní já jọra wa lójú. ọ̀rẹ́ ìdùnnú ọlọ́run àti wá wa ní. ọ̀rẹ́ ìfọ̀kànbalẹ̀ ọlọ́run ti wá wa. ó ní bíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ rẹ̀ yóò ṣàánú wa. ọ̀run yóò ṣàánú wa. gbogbo tó jẹ́ ní ọba tó ní àánú lọ́dọ̀ yóò bá ní sọ́dí ìdòwò. gbogbo tí ń fà ní inú jọ lọ́ba ní sọ́dí ìdòwò. báwa sọ fọ́lọ́run pé bá ní sọ́ọ̀dẹ̀rín kọjá